Afọlọ́nbẹ ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́yìn ọ̀dọ̀ Fàlílátù Àríkẹ́ Ìbàdàn wà ń bí báyìí Èkó wà ń bẹ̀ Ọ̀wẹ̀nà wà ń bẹ̀ Ìgbàrà wà ń bẹ̀ ẹni kò mọ́ tẹ̀rù Àríkẹ́ ní ọjà mọ́ ṣe fẹ́ gbàjẹ́ lẹ́nu wa ni gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tí ń bá lépa Àríkẹ́ ká lórí iṣẹ́ rẹ olùbẹ̀ lọ́n fún gbèsè ayé rẹ o kó má bàa sí Àríkẹ́ jẹ́ o èmi tí mo dúró yìí ọkọ mi ti kọ́ ọdún karùn-ún rè ó bá mi kọ́ mọ̀ òkú ọ̀run sọ́dọ̀ ó bá mi tán ní sùkúù iṣẹ́ yín ò ní bàjẹ́ o ẹ má bàa ṣe ìyá wa jẹ́ o abẹ́ ni o sọ́dọ̀ alánà ti tẹ̀rí. Assalamu alaikum ya jama'a musulmai. Mu Hausawa ne. Muna daga wurin Ero Arikẹ muke aiki. A nan muke ci. Muna ci a nan muna sha a nan. Tana ɗauke mana bukatu da yawa. Tana ba mu abubuwa sosai. To yanzu kuma ana so a ɓata mata sana'a. Ba ma so a ɓata mata musulmi ku tashi da ku taimaka mana ka a ɓata mata sana'a. Dan Allah da ake ji a cikin gbogbo Yorùbá o. Ìpínlẹ̀ Yorùbá. Allah zai taimake ku. Yanda Allah ya taimake ku, Allah zai taimake ku. Mun ba ku òṣèlú ló ṣẹlẹ̀ ẹ má bà ní wa jẹ́. Ibi ọjà yìí là ti jẹ́ ọjà yìí. Ero Arikẹ hẹ́ẹ̀pù gbogbo èèyàn. Ẹ ń pariwo ráìsì. Ọ̀sẹ̀ kọ̀ọ̀kan l'Àríkẹ́ máa ń pín oúnjẹ fún wa. Ń pín oúnjẹ fọ́pọ́. Ń pín oúnjẹ fún àwa gangan. Ẹni tó lọ́kọ, ẹni tí ò lọ́kọ. Ń fún wa lóúnjẹ. Ọjọ́ sẹ̀mó, ọjọ́ ráìsì, ọjọ́ ọ̀sù yóò ní àwàdà. Ọjọ́ Sátidé yóò ní kálukú ra tó fẹ́. Àárẹ̀ ìbọ́ yóò sì sanwó rẹ̀. A sì gbé ọjà wá, yóò tún ṣàánú wa, yóò tún rọ ọjà, yóò tún kówó fún wa. Kí wá ní ká sọ pé Àríkẹ́ ṣe? Àríkẹ́ hẹ́ẹ̀pù Nàìjíríà o. Torí tí Àríkẹ́ bá pé 3 sí 4 Nàìjíríà ò dùn. Torí àwọn ò rí ẹni tó sálámà nù lé pé ẹ gbà o ẹ fáwọn ọmọ yín lóúnjẹ àrí tó ṣèlú bá dé nọmọ mọyàn tó ṣèlú bá dé nọmọ mọyàn Àríkẹ́ dẹ̀ mọ̀ wá wọ́n ṣe fún wa yàtọ̀ fún ṣèlú ń fún wa lóúnjẹ sẹ̀mó ọjọ́ sẹ̀mó ń mọ̀ ń fún wa wọ́n tó àwọn opó wọ́n mọ̀ fọ́pó lóúnjẹ lọ́sẹ̀ kọ̀ọ̀kan pẹ̀ bá gbẹ̀rọ̀ jẹ́ kí lè fẹ́ kó fáwọn èèyàn. Kí lè fẹ́ kó fáwọn èèyàn ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe rẹ́rọ̀ yìí Àríkẹ́ fi ń ṣàánú ni ń fi fáwọn èèyàn ló jẹ ni kì í ṣe tara rẹ nìkan ní ṣe ẹ̀rọ yìí bẹ́ẹ̀ ṣe rẹ́rọ̀ yìí gbọ́ àmọ́yé èèyàn ní bọ́ ní sì rán lọ Mẹ́kà ní rán lọ Umara ó rán bọ̀dá mi lọ Mẹ́kà ìsìlẹ̀ gbàgbé oore tó ṣe fún mi ẹ̀yin tẹ̀ ń bù náà ó lẹ́nu tó ṣoore fún yín ẹ má ru ẹ̀yìn ẹ má bù mọ́ ẹ má ru ẹ̀yìn ẹ má wo ẹni tó ṣe fún yín lẹ́yìn ẹ má bọjà rẹ jẹ́ kì í ṣe pé ọjà Ìbàdàn òṣèlú Ìbàdàn Ìkìrun ó yàtọ̀ ẹjẹ́ tajà rẹ ó yàtọ̀ sí Ọ̀yọ́ ẹjẹ́ tajà rẹ dáhùn.